That's what that man means, to walk away your sorrow. That's what that man means, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni no please friends sele saye mi. That's what that man means, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni no please friends sele saye mi. That's what that man means, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni no please friends sele saye mi. That's what that man means, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni no please friends sele saye mi. If you have to talk about what music is all about, especially Fuji music, tell me a can in co. Fuji music, tell me a key story, a granny con. Or don't want to mow your gun, one do sorry wa. Or to one in no and befriend it over one. And you don't know where to befriend it for a day. Love that boy, Fuji, it's more for you. That's what that man is, to walk away your sorrow. But to my other man, you're a pony. Seri gba ti mo ni focus lori ti mo ecstasy lo je ngba doctor igba mo se heavyweight unlimitedly when jo sori wa. That's how I know my way baba mi da. Love please men zen zele saye mi. That's what that man is, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni love please men zen zele saye mi. And nigba ti mo ni focus lori ti mo ecstasy lo je ngba doctor igba mo se heavyweight unlimitedly when jo sori wa. That's how I know my way baba mi da. Love please men zen zele saye mi. That's what that man is, to walk away your sorrow. Ogun to ma ra da ma ni ori akoni opo dile to gori mi sadu afakoni love please men zen zele saye mi. Ati ba gbon korin a o fe gori kan mo ohun o di enu iya ti o ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Ati ba gbon korin a o fe gori kan mo ohun o di enu iya ti o ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Ati ba gbon korin a o fe gori kan mo alati ba gbon korin a o fe gori kan mo ohun o di enu iya ti o ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Ati pa gbon korin a o fe gori kan mo ohun o di enu iya ti o ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Aki omo korin de orin e la fe gbo ohun ire enu aye lo ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Aki omo korin gan orin e la fe gbo ohun ire enu aye lo ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Alaki omo korin orin e la fe gbo alo korin gan orin e la fe gbo mo laki omo korin orin e la fe gbo ohun ire enu aye lo ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Aki omo korin gan orin e la fe gbo ohun ire enu aye lo ye fun mi aye o ni fenu ba je pa na aye mi. Akani ti wa ni upliftment mo le mi akani ti wa mo ni mo ti wa mo ni mo ti wa ni upliftment lori mi kan se wa ni improvement awon gbogbo mi won fun ni compliment kura ba won kan ba ni argument ninu mu be wa tun fi statement
our money, one of the settlement. Supplementally, I want the document. Gloria, can it be our confidence? Gloria, can it be our confidence? Gloria, can it be our confidence? Baba, my daddy, I need your baby.
ana bi isa to je ni emi ni ma o eni tabi lona iyanu gbogbo mo nse ri bani o be gba fun sugbon ni gba ti se yanu wa bere gbogbo mo nse ri ma pa da la gba fun ma gba fun to bi de Jerusalem o ni pe se to je o ki se se atade ninu Quran gan ana bi mu won mo ni gba e orisa o be se dodo wa si ilu meta o amara be ga won gbogun tana di o o wa be si e o bi tun me di na se amara me ga wa pa da wa gba fun o ni pe se to je o ki se se adaje aninu Quran gan ana bi mu won mo ni gba e orisa o be se dodo wa si ilu meta o amara me ga won gbogun tana di o o wa be si e o bi tun me di na se amara me ga wa pa da wa gba fun o ni pe se to je o ki se se adaje Shebi inspiration lo mu mi aspire o. Iye bori ti mo mu lona mi. Lo je ki aspire idoru bo de se yi. Abare ni to ni ko bo so ni beto. E ba nso bu pe ko ma so be mo. Emi atan ni Olorun ti sadayori. Pe bi o ni aspire ifun bi mo ri taya go. Shebi inspiration lo mu mi aspire. Iye bori ti mo mu lona mi. Lo je ki aspire idoru bo de Pato ni baba ni ni tajita un e kaye tun ri post nbe pe bi awon gogo kaye tun le kira we gogo ewure soro kaye tun jo mugu muge bo baba soro pe sawa ni koni aya re fun lesi wi pe kile ti ebi akan ni tolohun ti sadaya ri pe mi o ni espaya ifun bi mo itaya gan awon follow whatsapp gan ni social media oruko wa trend gan Wani o je ma gbo radio iye la sa tuntun awon ma goro tan ba bi ele give me last call to lo lori mata ye to ba be ma wi ta na won yo ma lo so ye rara won ti lo pe story ma te di si radio we to ba be ma mu role o wani o je ma gbo radio iye la sa tuntun awon ma goro tan ba bi ele give me last call to lo lori mata wa tun ma un data kan wa ni ko ma ko ja okun ko ma lo gori gbe na ma ko ja okun ko ma se jura e lo iwo eku ni won te yo ba lo ma ni npo we iwo oni won te yo ba ma ko buru ti go buru ju ke o ma lo mo wa eni ta ma lo mo mama de be o o bo de be mama de be mo o o to gbo na ju o le be ni ni ofun ajẹ́jọ́ ayé lè sọ ní dolókùnrin kò sí tó burú ju kéèyàn fẹ́ràn báyìí o ṣùgbọ́n tẹ bá ti sọ fún kó máa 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 mú para a ní kó kàn yẹ jápẹ́jà máa tẹ̀sọ́ sí ni ọmọdé lòun kó máa yí padà tó bá yá. ọlọ́mọ máa máa débẹ̀ o bọ́dé bẹ́ẹ̀ máa máa débẹ̀ mọ́ o ó tó gbọ́lẹ̀ jù o lè bẹ́ẹ̀ ni ní ọ̀gbun ajẹ́jọ́ ayé lè sọ ní dolókùnrin kò sí tó burú ju gbọ́dẹ̀ bá ti sọ fún kó máa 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 mú para a ní kò kàn yẹ dápẹ́jà máa tẹ̀sọ́ sí ni ọmọdé lòun kó máa yí padà tó bá yá. mo bá wà fún ní ìmọ̀ràn o fowó tó ọmọdé kárí o tálá lágbára nínàgún ìgbà yẹn nìyẹn ta ló jẹ́ ṣerú ẹ̀ mọ́ ayé bá fàṣẹ lọ tán kó.
lọpọlọ ló ṣe rẹ fáwọn lọpọlọ ó ṣe jò lọpọlọ ló ń jáde lẹnu lọpọlọ àwọn lọpọlọ ṣe wá ń jó sórí ọlọpọlọ ẹlò lọpọlọ ò lè jó sórí ọlọpọlọ. Àkànni ọlọpọlọ ló ṣe rẹ fáwọn lọpọlọ ó ṣe jò lọpọlọ ló ń jáde lẹnu lọpọlọ àwọn lọpọlọ ṣe wá ń jó sórí ọlọpọlọ ẹlò lọpọlọ ò lè jó sórí ọlọpọlọ. Àlémi àkànni ọlọpọlọ ló ṣe rẹ fáwọn lọpọlọ lẹ́nu ọlọ́pọ̀lọ́ àwọn ọlọ́pọ̀lọ́ ṣe wá ń jó sórí ọlọ́pọ̀lọ́ ẹni ọlọ́pọ̀lọ́ ò lè jó sórí ọlọ́pọ̀lọ́. Àkànni ọlọ́pọ̀lọ́ ló ń ṣeré fáwọn ọlọ́pọ̀lọ́ ó ṣe jó rí ọpọlọ ló ń jáde lẹ́nu ọlọ́pọ̀lọ́ àwọn ọlọ́pọ̀lọ́ ṣe wá ń jó sórí ọlọ́pọ̀lọ́ ẹni ọlọ́pọ̀lọ́ ò lè jó sórí ọlọ́pọ̀lọ́. Challenge ní Ìbàdàn ti ń tọkàn tó jọjú tí a ti mú tọkàn láláṣẹ wọn ń bẹ yẹn. Gbogbo Ìbàdàn tó fi wọ Ọ̀yọ́ òkè òkun ọba arapa méjèèjé tó fi wo gómìnà ọ̀sùn náà fi gbà Bákànbí alága alága mọ́tò di ìlàlọ́ Ọ̀yọ́ state. Challenge tó fi dé ta mọ̀ nípẹ́ mu náà ti ń ta mọ́tò ti sáré sáré mú kọ́ mi. Challenge ní Ìbàdàn ti ń tọkàn tó jọjú tí a ti mú tọkàn láláṣẹ wọn ń bẹ yẹn. Gbogbo Ìbàdàn tó fi wọ Ọ̀yọ́ òkè òkun ọba arapa méjèèjé tó fi wo gómìnà ọ̀sùn náà fi gbà Bákànbí alága alága mọ́tò di ìlàlọ́ Ọ̀yọ́ state. Challenge tó fi dé ta mọ̀ nípẹ́ mu náà ti ń ta mọ́tò ti sáré sáré mú kọ́ mi. Ṣùgbọ́n tẹ báwọn Ghana ooo ẹgbẹ̀rẹ̀ Ṣáídì ọmọ Ìsọ́lá. Ìfẹ́tùjì là níbi ká àtọkọ̀ tó dáa ọkọ̀ alájànú Síráàtù Àbẹ̀kẹ́ bàbá Mojí bàbá Sukuratu mi ọlọ́kan ọ̀jọ̀ kan sáni mọ́tò ọ̀dọ̀ tiwọn ẹsẹ̀ fi dọ́kúmẹ̀tì bàbá mọ́tò ti ẹ jáde tó bá ti san owó ó di mọ́tò ti ẹ nìyẹn. Anita báwọ̀ Ghana ooo ẹgbẹ̀rẹ̀ Ṣáídì ọmọ Ìsọ́lá. Ìfẹ́tùjì là níbi ká àtọkọ̀ tó dáa ọkọ̀ alájànú Síráàtù Àbẹ̀kẹ́ bàbá Mojí bàbá Sukuratu mi lọ́lọ́kan ọ̀jọ̀ kan sáni mọ́tò ọ̀dọ̀ tiwọn lẹ́sẹ̀ fi dọ́kúmẹ̀tì bàbá mọ́tò ti yẹ jáde tó bá ti san owó di mọ́tò ti yẹ nìyẹn. Alájì Túndé mi Ìbàdàn kọ́ lọ sáàmà wà lẹ́yìn yẹn. Gbogbo lílọ bí bọ́lọ́ lọ́lọ́run ò ní jábọ̀ o. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Alájà Hábùsọ̀ àti màmá wa ọkọ̀ yèyé sí Líbàdé ẹ̀mí bàbá Alájà Àìsà àti bàbá Ọpẹ́hùn bàbá Àlí Àkọ́lọ́ jẹ́ bòdù kò dálẹ̀ o. Mútọ́bí là ní wọ́n South Africa o wàràbá náà wù mọ́ta náà Màríà o. Òkè òkè Sálọ́lá ẹ ó máa lọ o ò ní wàlẹ̀ lọ́lọ́lọ́ òun wà lámú o Idris Onídọ́lá rẹ̀ ìlàwùjọ. Alájì Túndé mi Ìbàdàn kọ́ lọ sáàmà wà lẹ́yìn yẹn. Gbogbo lílọ bí bọ́lọ́ lọ́lọ́run ò ní jábọ̀ o. Ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ Alájà Hábùsọ̀ àti màmá wa ọkọ̀ yèyé sí Líbàdé ẹ̀mí bàbá Alájà Àìsà àti bàbá Ọpẹ́hùn bàbá Àlí Àkọ́lọ́ jẹ́ bòdù kò dálẹ̀ o. Mútọ́bí là ní wọ́n South Africa o wàràbá náà wù mọ́ta náà Àlíyá o. Òkè òkè Sálọ́lá ẹ ó máa lọ o ò ní wàlẹ̀ lọ́lọ́lọ́ òun wà lámú Idris Onídọ́lá rẹ̀ ìlàwùjọ. Èyàn mi ṣe wọ́n mọ̀ sí mẹ́ o ẹni ò máa ma gbogbo mi sí mẹ́ o. Ló fi ń ṣeré o bàbá Kóyí Sọ́lá ọmọ kú bàbá Yèyé ọmọ Fáìpo Tinúbù mi Àkànbí èèyàn gbàjà olùfẹ́ mi Làbújá o. Ó ṣe lu pín sórí ẹ̀ kì í ṣe kéré mi o jẹ́bi ní sẹ́sìmẹ̀ ojú tẹ àkànbẹ́nu sọ. Èyàn mi ṣe wọ́n mọ̀ sí mẹ́ o ẹni ò máa ma gbogbo mi sí mẹ́ o. Ló fi ń ṣeré o bàbá Kóyí Sọ́lá ọmọ kú bàbá Yèyé ọmọ Fáìpo Tinúbù mi Àkànbí èèyàn gbàjà olùfẹ́ mi Làbújá o. Ó ṣe lu pín sórí ẹ̀ kì í ṣe kéré mi o jẹ́bi ní sẹ́sìmẹ̀ ojú tẹ àkànbẹ́nu sọ. Kì máa ṣe pówó la fi ra o bẹ́ẹ̀ ni kì í ṣe pọ́gbọ́n la fi ni ìtìjú àti ìwà àtàdépẹ́jú ni pẹ̀lú ìwà rẹ̀ lẹ̀ tó fi jẹ̀yà lọ́jà o. Látijọ́ tó ti jẹ àkẹsàn òtún o kò pẹ́ lórí oyè yìí àdépẹ́jú. Kí máa ṣe kó làbí náà o
Catholic prayer, people are there, yellow jaw. Money a bire, person in Cameta. Money a bire, Pesele and Do. Matuni a bire, Sole Kagmi Mara. Toba Jenny, Totuni Zuru. Money a bire, Peseni Relobi. Mete Talope, Saraku Buratu. Ngo bo yo se bi mo po po un lo to si ki ma se po la bi la o be ni ti se po po la bi ni ti ti ju ati wa ta de pe ju ni pelu iwa re le lo bi de ya lo ja o a ti jo to ti bi de a ke so to mo pe lori oye bi a de pe ju ti ma lo da e de ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Isiti ma lo da eje ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Isiti ma lo da eje ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Ibi agbon ti wulo agidi o le bi be mu tore ni do be ko gba un ti o be wi mo be ko kogbon imo o gbodo ba soro ja o Isiti ma lo da eje ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Toro ti sele ri ni ma e o ji se nla anabi mu won mo ko be ji se ba won kebe ri o o se suru bu won o si fogbon ba won gbe ati bi eleyi lo ti soro olohun bu won ko wa pe ko wa de won pada de ni igbagbo o Isiti ma lo da eje ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Toro ti sele ri ni ma e o ji se nla anabi mu won mo ko be ji se ba won kebe ri o O de suru bu won o si fogbon ba won gbe ati bi eleyi lo ti soro olohun bu won ko wa pe ko wa ji won pada de ni igbagbo o Isiti ma lo da eje ka jo ma yara wa o ogbon opin si bi kan ko bo do enikan si bugbe o Ori gbigbon ti mo gbo ni ele jago e o ibi emi kan si o re ije bi to gbon si igbon ti mo gbo Gbigbọ ti mo gbọ iye le jago e o ibi emi kan si ore le je bi to gbọ si Gbigbọ ti mo gbọ iye le jago e o ibi emi kan si ore le je bi to gbọ si Alanta kun kere o si wulo ba gbeyin o Olode ojo si to yi mo ba gbeyin o Agbeyin bazare Olode si bi kan o Alanta kun ta wu diju ona sona ba ro olode loju Gbigbọ ti mo gbọ iye le jago e o ibi emi gbọ si ore le je bi to gbọ si Awosun aye loloye Ẹni ayé báyé lóyún yege káyé leyè mí ni mò ń bá kiri o. Àwòsùn ayé lólóyè ẹni ayé báyé lóyún yege káyé leyè mí ni mò ń bá kiri o. Àwòsùn ayé lólóyè ẹni ayé báyé lóyún yege káyé leyè mí ni mò ń bá kiri o. Àwòsùn ayé lólóyè. Ima ti eri mo ni olopin lasiri aye bi po lo repete lologbon aye bi po lo repete tori mo yo ko ma jo tegba ilodi ba fun baba orun mila lojo ti baba n kede elede o o tumo si ko n wa mo fun imo o taye leye mi ni mo n ba kiri o awosun aye loloye ẹni
aye baye lo yege kare le mi ni mo ba di o o ka ti ra kan ni gegere igba ti mo wa ni lekeu fun pe ti aye ni ba wa kiu oni ta wa imo ta fi ku imo ni sola buli li mu ba ri dotun alakuli muslim wa lusi imo kare le mi ni mo ba kiri o awo sun aye loloye en aye baye lo yege kare le mi ni mo ba kiri o se gbo tan lawo sun o baba lawo sun to lohun wa mi mo lo o tele mo ko ba o ni mi mo o en aye ye to do mo e lo ku ba o o wa bere o so wi pe baba enko omo fun lesi ko lohun so aye kan o o tun bere o so wi ye ye enko o lo be ni bi to ti tun se sa ti o baba tun bere pe ki ni ji won se lo o lohun se n to lohun se o awo sun aye ba wa fo mo le fi pe baby ma tele o ko so pe awo sun dele se gbo tan lawo sun o baba lawo sun to lohun wa mi mo lo o dele ma ko ba o mi mo o ere aye ye to jo mo e lo ku ba o o wa bere o so wi pe baba e ko omo fun le si bo lohun so aye tan o o tun bere o so wi ye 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 ko olo be ni bi to ti tun se sa ti wo baba tun bere pe ki ni ji won se lo olohun se n to lohun se o awo sun aye ba wa fo mo le fi o baby mo tele o ko so pe awo sun dele baba yi ba wo sun pe se ti mo se yi si da ti to mo so ye mi o ye ki n de o le ni aye ye ti ni tun mo oro re e ni aye ye ba wa fun le fi pe baba mi to n so aye kan lo fe lo pari kalo meji toro mode gan agbagban la bi kayeja ka fogbon logbon so gbon daju ka dogbon da imoran kan o ma jo bi kalo meji toro mode gan agbagban la bi kayeja ka fogbon logbon so gbon daju ka dogbon da imoran kan o ma jo bi kalo meji toro mode gan agbagban la bi kayeja ka fogbon logbon so gbon daju ka dogbon da imaraka o ma jo bi kalo meji toro mo le gan atagbon la bi kayeja mo la gbon se gbon to bi je lete lo o ye ko le lo mo kogbon yen marun le tore ni to gbon ti osun mo ni la kaye ogbon yen ya pada wa di to ma warun le mo la gbon se gbon to bi je lete lo o ye ko le lo mo kogbon yen marun le tora ni to gbon ti osun mo ni la kaye ogbon yen ya pada wa di to ma warun le ise mi ma lo yato papa sa ni gbogbo wa ko se ni di owu lo fun ra won ore mi anfani are da oni ope fufu mi fufu e ta kereke lodo yen lodi wa si ma foju pe ni kankan re ise mi ma lo yato papa sa ni gbogbo wa ko se ni di owu lo fun ra won ore mi anfani are da oni ope
fufu mi fufu e da kereke lodo yen un lo di wa si ma boju pe ni kokore yes un lo di ba mu ere olowo baraye ma si ga balagun baraye ba le ko ni duro sugba to ba si de ta ba bologbon awa joko wa ma so ta ba bologbon won ni di baba ye o le fufu ni gbo o ni se mo pe were wu le ku lojo ojo ton gan ma ni wulo ja se wa laraye ba bi wa ni otologbon ololobon pelu were ijo ma se ajo se lo so un lo di ba mu were o so un lo di ba mu were olowo laraye ma se ja balagun laraye ba le ko ni duro sugbon to ba si de ta ba bologbon awa joko wa ma so ta ba bologbon won ni di baba ye o le fufu mi gbo oni se mo pe were wule ku lojo ojo ton gan ma ni wulo ja se wa laraye ba bi wa ni otologbon ololobon pelu were tojo ma se ajo se lo se ri lojo ojo kan e yaraye iye lojo ti wulo were ma de o le kan sa lo ni adugbo baba ologbon laraye un le pele ru to jiko o le wa ro pe temi ba wa ogun pe o wa tun lo soko le to baya o le wa jo yenu sinu go lori atan ni bi ti were ma je si iba ti le wa mo ore o araye wa ri were olowo pelu owo to po ti were ye gbe lo won wa dogbon lati wa gberu to gbe lo were duro sa lo si ta baba ologun ori baba ogo ye o fọlọgbọn o le ni be ni be sugbọn lo ye ko je ire ni ani se bi ma lo ya to ba kan sa ni gbogbo wa o se ni ti o wulo fun ra won ore mi anfani are da oni opin fufu mi fufu e ta kereke lodo ye o lo di wa si ma boju pe ni kankan re assalamu alaikum gbogbo le mo salamo o emi aki omo akan ni lo n kiyin mo ti lọ sílé olúwa fún ìjọsìn o mo dúdúpẹ́ fọlọ́run pé mo dé láyọ̀ o àkànní ọmọ rẹlẹ wa ti dà láàjì o. assalamu alaikum gbogbo le mo salamo o emi aki omo akan ni lo n kiyin mo ti lọ sílé olúwa fún ìjọsìn o mo dúdúpẹ́ fọlọ́run pé mo dé láyọ̀ o àkànní ọmọ rẹlẹ wa ti dà láàjì o. àsìkò jù báyìí lọ orí ọlọ́run bọ́lọ́run bá máa dé sí ẹ̀dá la ẹni tí ó mọ̀ sí àwàdẹ ni tó yege ẹwà ni mí níwájú aláwùrà o tó wá fún mi lórí ọ̀bẹ bí délé ẹ o tó jẹ́ dúpẹ́ fọlọ́run pé mo dé láyọ̀ o àkànní ọmọ rẹlẹ wa ti dà láàjì o. assalamu alaikum gbogbo lè mo salamo o èmi àti ọmọ àkànní ló ń kí yí mo ti lọ sílé olúwa fún ìjọsìn o mo kún dúpẹ́ fọlọ́run pé mo dé láyọ̀ o àkànní ọmọ rẹlẹ wa ti dà láàjì o. kíláàkì tó gbọ́dọ̀ pin lásìkò tó bá ń dà kẹta mọ́ sásùn para nìkan bá ti ń dà o ṣùgbọ́n gbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. kíláàkì tó gbọ́dọ̀ pin lásìkò tó bá ń dà kẹta mọ́ sásùn para nìkan bá ti ń dà o ṣùgbọ́n gbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. kíláàkì tó gbọ́dọ̀ pin lásìkò tó bá ń dà kẹta mọ́ sásùn para nìkan bá ti ń dà ṣùgbọ́n gbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. kíláàkì tó gbọ́dọ̀ pin lásìkò tó bá ń dà kẹta mọ́ sásùn para nìkan bá ti ń dà ṣùgbọ́n gbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. kíláàkì tàdá ni ò lè pin lásìkò tó bá ń dà ìgbìyànjú máa dá nǹkan tó bá ń dà ó tọ́ láti kọ́ pé pé kádàrá ẹ̀dá yóò dà á ṣẹ̀dá àwọn kan pẹ̀lú àyẹ̀mọ́ tó dà á tún dá àwọn kan tí wọ́n àtakò tó bá dà tí kádàrá bá wà ṣẹ́ tí àdí tó wà dà ẹ̀dá mọ́ sásùn para òun ti rí tó ti ń dà tọ́lá àwọn àtúndá tán bá rí àdá o wọ́n lè fi tún kí dá lẹ́gbẹ̀ẹ́ bí tó ti ń dà láfi ní kágbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. kíláàkì ṣùgbọ́n gbìyànjú kí n tó dà tún bọ̀ dá sí. bẹ́ẹ̀ lọ́hún síbi tó bá kù sí o dúpẹ́ fọlọ́hún bá kì í ṣe àkìmọ̀ àìfi gbàdúrà dé ìraga sáwọn tó ń bẹ́ẹ̀ lọ́hún lọ́wọ́lọ́wọ́. bẹ́ẹ̀ lọ́hún síbi.
ni gogo teri gikulewe o gogo teri gikulewe akoni gogo teri gikulewe Timbati di eleimi ireni mori Timbati di eleimi ireni mori Timbati di eleimi ireni mori Timbati di eleimi Mori, Chairman, ultimate group of companies me. Timbati ri eleyi mi. Ireni mori. Timbati ri eleyi mi. Ireni mori. Alaji da obid mi. Omalaji subairu mi. Sulaiman to dologbe lojosi omo badan ni le oluyole o omo laja siliba siliba omo asipa omo asipa legeze o ogbona girigiri lojoja o timbati ri eleyin mi Ireni mori Timbati ri eleyin mi Ireni mori Oko alaja fusa tu mi Afusa volake Mama jike Ajike ramat mi Mama duke Aisa tu mi Oko alaja li diya mi Yati semira tu mi Mama fawasi sola Alaji da ovigi mi Oko alaja seriba tu mi Mama dubasi it mi Mama ajao Ajao mali it mi Awan logbo mulero alakoni Ese adupe awon ni o je le o baje o ese adupe aburo alaji mi alaji bizi olu toju alaja idia idia bizi olu e ba alaji rasid mi ba alaji iklil mi o se ade bayo egbon ta ewo kainde Eji re o ilage o Timbati ri eleyin mi Ireni mori Timbati ri eleyin mi Ireni mori Happy birthday to you Akani Ade Alaji Taufik mi O pe 58 Golden Jubilee o Wa pe laye Emi e ogun wa mi Happy birthday to you Akani Ade Alaji Taufik mi O pe 58 Golden Jubilee o Wa pe laye Emi e ogun wa mi Happy birthday to you
akani ade alaji taufik ope 58 golden jubilee o wa pe laye emi e ogun wa mi happy birthday to you akani ade alaji taufik ni ope 58 golden jubilee o wa pe laye emi e ogun wa mi e gbo ki lo ye kolojo bi ogun se o ko ma dupe fọlọrun loke to de mi esin ani ki lo ye kolojo bi ogun se o ko ma dupe fọlọrun loke to de mi esin Aria Unlimited Lagwa kani la wati mo Ore kani o la biwe Oh we bela ria mo Ore kani do gogo kasi Aria Unlimited Lagwa kani la wati mo Ore kani o la biwe Bolo bela ria mo Ore agani du gbagba kan si Aria Unlimited Lagba kan ni la wa ti mo Ore agani o la fi we Oh we bela Aria mo Ore agani du gbagba kan si Aria Unlimited Lagba kan ni la wa ti mo Ore agani o la fi we Ota fe ka goge Olorun ni babo si fe Ojuwa tele gan won o le se gidi mi Mo dupe fọlọrun oba ilaye o se o Fase ori eyi do ba oke dun fun mi Ota fe ka goge Olorun ni babo si fe Ojuwa tele gan won o le se gidi mi Mo dupe fọlọrun oba ilaye o se o Fase ori eyi do ba oke dun fun mi Alota o bi agoke Olorun ni o gba bo se fe oju wa tele gan won o le se gidi mi mo dupe fọlọrun oba ilaye o se o pase ori eyi do ba oke dun fun mi ota me ga goke Olorun ni o gba bo se fe oju wa tele gan won o le se gidi mi mo dupe fọlọrun oba ilaye o se o pase ori eyi do ba oke dun fun mi pase ori eyi do ba oke dun fun mi pase ori eyi Olorun lo bi yin kemi o ko se mi na leni ti o mori ori lo be fun eni mo yi emi akani mo riri e Olorun lo bi yin kemi o ko se mi na leni ti o mori anabi la gbo po ni waju amako ma si anabi mo ina mo ya salawo Mini ibadi ulama Sera won ti won paya Olorun ju Awon afale ya nabi ni Iru won la desire Ismaila Baba ko so afala kan ni Olorun to lore to gaju Ko ba jogun e fun baba ko so Ori lo be fe ni mo yi Emi akan ni mo riri e Olorun lo bi temi o Se wo Ismaila disami baba gozo Ope ko lo ti ko mi fun gozo Ojo ye mi wi paye oro la wa o Toro mo ta disaye ti o ba soro wa ro ni Eyi to ri se ni aya dororo ni Ige oro ni paye oro la wa o Ase oro un be lara se un mi
Tara,
oko ti ore o egbe lo sakunle mu oko to ti ku bododo won wa taji omo ba de ni ran salala da odo si won sa ba ba le isi aka balala dani mi pass ko dalara mo mi ala bu la ti bu omo fi ran o boja awon mi pass awon lo mo to kan o o pa dada bo lo ke ti oni badan wa sakunle mu ni di tan ta pa zo alapele la bi de won ko sukura duwo obi to ni ko bi gbe aja nta kan ara ma mi saidi yoro yi e ko seyan omo ba wa si wa ti ri ba nta le zo ore ni ni ma ji di o gbe aja ju ra wu yo aje po ta kete ko su meni ti a so yo na ko na o ni e to ngbe mi o e to su ma bi de mi wa e sa pejuwe e ya la ji ko ko si ki ba won so ri olofo olu omo so didi omo elepo fly or fly je ko mo ko lo la lati leyin e te ko ba fi sun ogun godo wo ma ni o fi ju ni bi ka se bo igboro mu je budanu ti o lejo pelu joba ridwan ni ma bi sadra fun e gbogbo tori ko be lohun lo pe mu yorun e a le ke lori kan yo ko toro ofogo ibrahim igboro baba beji baba muji datu mi supplier director owo re oni tan asiri e to mo lo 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 un ko ni tu afugara ndo olori oko abola bi baba asimo keri to ya ya lo fi na we faraye ibi ni lo un ariwo afo ni e to lo re bu baby my body e ga de ni mo ni baba do si ni e mo ye ni ti bi de la ale kulu ni porepete ajani dada unisese lo to moye bo okoro to ba ri designer kan eni to gbe sorun wa ni se wo mi what fashion to lo so samari gbala fe lo ba ni doye tawo so dada what fashion na fun ni automatic confirmation pe designer e o ta gan ibagba sara giri le ni ta fi ran to gbogbo ese wo san ni ti bile to lori si agbo fi mu ni larada ibagba sara giri le ni ta fi ran to gbogbo ese wo san ni ti bile to lori si agbo fi mu ni larada ibagba sara giri le ni ta fi ran to gbogbo ese wo san ni ti bile to lori si agbo fi mu ni larada ibagba sara giri le ni ta fi ran to fọgbọn ẹsẹ wo san ni ti bilẹ to n lori si ago fi mu ni larada kayode alara oo ọna balotọ lo bile kọ ti sẹsẹ obi to gbe bori ni ba fi gbe ẹ ladugbo o kẹbi kọ rẹ mọra ọmọ alara kayode alara oo ọna balotọ lo bile kọ ti sẹsẹ obi to gbe bori ni ba fi gbe ẹ ladugbo o kẹbi kọ rẹ mọra ọmọ alara ibà tó dá lọ́jọ́ sí oníbà lọ́lẹ̀ ní lọ́lọ́ la lọ́lọ́jọ́ gbogbo wọn kò rí bíbá ti jẹ́ pọ́nà wo ló ń tọ̀ tó bí jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ ń ẹ̀rí bá ò pé ọmọ yẹkú bá túrú kan ìfà yẹn ló bí kayode ọmọ alára. kayode alára o ọ̀nà balotọ ló fi lè kọ́ ti sẹ́sẹ́ omi tó kọ́ fórí ni bá fi gbé ẹ ládùúgbò o kẹ́bi kọ́ rẹ̀ mọ́ ra ọmọ alára. kóṣẹ́kóṣẹ́ la fi wẹ̀ kose kose la bi we ose kose kose la bi we ose iba gorede iba gbele omo ba lo se yi eyin salawore